Ẹ kú dédé àsìkò yìí o. Ẹ̀yin náà mò ń kì. Ẹni tí ń bínú tí ń fapá jánu nítorí epo rí ẹbí, ará àbí ìyekan rẹ̀ tó rí ní búrújì lápò àmọ́ tí ò ṣàánú rẹ̀. Ṣẹ́yìn ti gbàgbé nì. Àwọn àgbà bọ̀ wọ́n ní Àjùmọ̀bí ò kan tàánú. Ẹni tí Ọlọ́run bá rán sí ni báyìí, òun ní í ṣe ni lóore. Àti pé ẹ tún fojú mi wò ó. Kì í ṣe gbogbo ẹni tí ń bí ọkọ̀ bọ̀gìnì rere láàrin ìlú. Òun ló lówó. Púpọ̀ nínú wọn, apá alápá, ẹsẹ̀ ẹlẹ́sẹ̀, oníkálukú fi ń dọ́gbọ́n sí i. Ẹni tí wá ń dọ́gbọ́n sí i tó jẹ́ wípé káṣírí ó mọ̀ tú láyé tó ń gán gbé. Lẹ́yìn wá ń fún etí pé ẹ rí nǹkan gbà lọ́wọ́ rẹ̀. Ṣé ẹ mọ̀ wípé bí ẹni tí ń wò ṣẹ́jú akànni yóò pẹ́ létí omi. Dípò tó fi wá máa bára rẹ nínú jẹ́ pípí ẹnìkan ní wọn ò ṣe fún ọ. Ìwọ ò ṣe kúkú pa ọkàn rẹ pọ̀. Kó ronú lórí iṣẹ́ tí ó gbé ọ kúrò nípò tó wà lásìkò yìí. Kó wá bí Ọlọ́run fún olóore tí ó fi inú fídọ̀ ràn ọ́ lọ́wọ́. Ayé rẹ tẹ náà ó fi kúrò lójú kan. Àní wà lójú kan o. Ọlọ́run ni ẹ jẹ́ á máa wò ká máa wó yàn mọ́.